gogo wa gango pe o ti wa lobi jo ma lo kiki ninu gogo won awon ni se bi to ba dagba ni 3 years mo wa so ti poison ti season yen ba de o ya ni pa ni location ma so ni season kini yen lo ṣugbọn mo papa yori agori igbowo ko se to wa laye ti o lota gbogbo ara ma bori wo ti ni pe kan se bayi inu kan ni o le lati se o suru o easy lati se o nigba to le tawon yo ku sare ba ba ni yo wo sare o tawon mo ni ba ra se odun aso agba agba o lo church ko so wo kini ni na iye si e do na fun wa 50 naira tin ba wo moto mi ki ni je un jo keji tomo tomo ma mi ni de sa le fun ṣùgbọ́n lẹ́yìn kan ayọ̀ ti ní adé ilé adé aláfi adé owó adé ìbùkún adé ayọ̀ adé mo rí gbogbo yín lọ́dún yìí o ìyá 2020 láwà màá rí gbogbo yín ìyá 2021 ikú òní pẹnikẹni ní àwọn kófì kókó rẹ kò ní dọ́jọ́ yéṣu olùwàwọ̀ ìbè nọ́mbà mi ló dẹ̀ fún wọn bó ṣe fún wọn tó báyìí. Ati jọmọ lọ ti lo mi fun ọjọ ti le mi won ni DMB ayo obi to le to foju si ko fe de ti daja wa debe wa jagba wa to wa ma ti wa lo oni won sari omo oni won taya ayo oni won ti e ti wa ni gbogbo awa ta wa ni location yi fleki o ni kabamo ko se se no o wu ojo o se ti e o tun wa wu driver ko se ti e to di di Olorun ti wa segun esi wa ri pe se ya ju apa abaye aye agba je wa ni o ba ni ko ba ri be ko ni ri ti e se abi o le ni jo mo n bo omode se mo n ba gba se gbogbo ti ba se lori gbogbo yin bayi o bo lori awon omo mi oko mi si ni gbaya ti bayi yóò máa rí fún gbogbo yín àmì àṣọyìnlẹ lójú ẹ níbi òun ẹ tí ì ṣe nǹkan kan bíi tí ìbá yín sílé mọtò tí ì pè mẹrin àbí gbogbo ẹ tó wà bíi pátá ló máa ṣorí rẹ kò sí bí ọ̀tá náà ṣe lè tó ẹ yọrí mi tó kú yàrá ń bò yọrí mo pé 50 years kí n tó ríra mi ọ̀tá ti pọ̀ jù ṣé ti lé ìyá mi ṣé ti lé bàbá mi tàní ẹgbẹ́ tàní ọgbà láàrin orogun ìyàwó mẹjọ ni bàbá mi ni. Subscribe to Onile Ire TV.